Please move a bit to the front. In the front of everlasting God. In the presence of the King of Kings. In the presence of whom we are going to return all the prophecy. That in the presence of whom I'm going to return all my prophecy at the last day. At the last day. What happened now was what I saw before I instructed to bring the flag out. We are going to come out truly to declare that we want a Yoruba nation. But there is going to be a darkness. I say it with heaven and earth. And a lot of people will be asleep in the presence of everlasting. We are going to come out truly. Declare in the mega rally. And we are going to declare rally to It is not that what I see before I come to but when we were praying for ourselves, I saw it that where the rally is going, there was a darkness in status. You know that this is not a Nepalite. Generator we are using genset. And there's no fuel in the genset. The generator just went off. That is what I saw. That the map will brought out. Truly we go outside. And we declare what we want to declare. But the light was taken off. Before they on the light back. Multitude of people have died. Release your answer to this flag. Every elder in the Nigerian nation. You are not praying this prayer point seriously. My wife could not stop me. Because before you notice, I will leave the house. Is that to pay for the hotel that I don't have? It will never my bank that will declare Yoruba nation. Even the whole of my family could not be able to stop me. But everyone I want to come out, you should be well prepared. You should get prepared. Well prepared. That is what I saw before I asked them to brought out the flag. We went out to lead and there is multitude of people. But the light was off. Well, I immediately they off the light and they performed their work there. Before they on the light back, plenty people have died because Yoruba nation. Release your hands on the front. That is why I asked the 7 elders to come forth. The brethren, let us pray. Do you know the reason of Yoruba nation is because you and I? Do you know what happened just of recent? They discover a sheep. The sheep. All our petrol, it do lift it. When the person that discover it.
ṣíìpù ńlá ṣíìpù yìí wọ́n sì máa dún epo síbẹ̀ òdìdí ọjọ́ méjìlá kò tí kù. He alerts the whole universe that look at this big ship with our petrol that 12 days when they are bumping it, it will never Kó fall. tó di àárọ̀ ọjọ́ kejì. Before the second morning. Kí àṣírí wọn má bàa tú. So that their secret will not be able to leak. Wọ́n ju iná sínú ṣíìpù yẹn, wọ́n jó gbogbo ẹ̀ They pátápátá. set the ship ablaze. Ìjọba Nàìjíríà yìí náà ni. That is the government of our country, Nigeria. Later, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní discover àìmọye páìpù tí wọ́n ti gbé jáde. Oníkálukú ń fa páìpù ẹni. When they discover each person pipe, individually they are popping their pipe. Oníkálukú tó jẹ́ olórí Nàìjíríà. Everyone that they are elder in this country, Ohun tí Nigeria. èyí táwa sọ wípé àwa la níyẹn oníkálukú ní Nàìjíríà tó jí ọ̀gá wọ́n ń fa páìpù wọn jáde báyìí. What belongs to I and you, all these elder in Nigeria, they are pumping it with their personal pipe. Azat ọ̀sẹ̀ tó kọjá wọ́n ti discover páìpù 18 báwo ló ṣe jẹ́ tí wọn ò dẹ̀ mẹ́ni wọ́n mẹ́ni tó ní o ṣùgbọ́n aṣá ń discover pé báwo nìyí ṣe jáde níbo nìyí gbà lọ báwo nìyí ṣe lọ 18 pipe. As at last week, they discover 18 pipe and they know those people that did the work, but they don't want to announce them to the universe. Ní December tó ń bọ̀ iṣẹ́. This December that is coming ahead, Olúwa sọ débi wípé. God let me know up to the extent. Ọ̀pọ̀lọpọ̀ tí kò fi gàrí ṣe ọdún ló máa fi gàrí ṣọdún. Some people that they could not celebrate festival with Gari, we do Eba that day. Ẹ lọ kọ sílẹ̀. Go and write it in the book of your Mo ti remembrance. sọ lánàá tàná ṣe. I said it yesterday and it comes to fulfillment. Tó bá máa di December, ráìsì máa di 54,000 naira. And when it is Christmas time, they will sell a bag of rice 54,000 naira. Ẹ kọ sínú ìwé ìrántí. Go and write it in the book of your Ó ti remembrance. ẹnu bàbá confam jáde. That I spoke it out today. Nawọ́ síwájú. Release your hands on the front. Ohun tó jẹ́ tèmi àti tiẹ̀ ni. What belongs to myself and you? Ibi tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà yìí corrupt dé. We are the government of Nigeria corrupt to the extent. Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí lọ mú àwọn ọmọ yahoo wọ́n mọ̀ pé ó wà lọ́wọ́ wọn ni o. Corruption ló dé bẹ́ẹ̀. It's a connection. Corruption ló dé It's bẹ́ẹ̀. a corruption. Ló débẹ̀ tó fi mú yín. It is a corruption. That's why they are Níbi tó yẹ getting pé rid èyí tó wà lọ́wọ́ wọn ò tí ì tó wọn. because the one they have never even Wọ́n á reached tún wá them. da dodo wọ́ wọn. And they will exhaust all the money Ẹ from bèrè pé them. mo ní dodo owó tó ti ń dà wá. Ask them with the money they have been embezzled, where is it? Wọ́n sì máa tún ya owó ní January. And they will borrow money in the month January. Ọwọ́ rẹ̀ síwájú. Release your hands on the front. Ẹ̀yin àgbààgbà méjì. The seven Ẹ elders, jẹ́ ká gbàdúrà. let us pray. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kó máa lọ báyìí. If you don't want it to continue like this, Gbogbo àwọn àgbààgbà tó wà nídìí ọ̀rọ̀ wípé Yorùbá nation yóò ní wá. every other word that they say that it is more than the one that will never stand. Ẹ jẹ́ kí ilẹ̀ kó láì jẹun ní wọn. Ẹ jẹ́ kí òfurufú kó láì jẹ wọ́n. Nínú àdúrà náà ni ó. Olúwa ò pariwo sọ́jà àdúrà. Ọlọ́run Ẹlẹ́jà. Ọlọ́run Ẹlẹ́jà. Ọlọ́run Ẹlẹ́jà. Ẹ jẹ́ kí ilẹ̀. Ẹ jẹ́ kí òfurufú. Ẹ jẹ́ kó láì jẹ wọ́n. Ọ̀gbàdúrà ìdàdà o. Ọ̀gbàdúrà ìdàdà. Ẹ jẹ́ kí ilẹ̀. Ẹ jẹ́ kí òfurufú. Ẹ jẹ́ kó láì jẹ wọ́n. Jésù Olúwa. Àwọn kan wọ̀ wá bẹ́ẹ̀ tí a ò mọ ohun tá à ń ṣe. Some people are looking at us as if we don't know what we are doing. Ebi ò pa mí o. We are night hunger strike. Wọ́n dẹ̀ máa ń sọ fún gbogbo wọn pátá. I used to tell them, Mi ò ní kẹ́nikẹ́ni kó ràn mí lọ́wọ́. I don't need anyone to help Kí me. n tó jáde, màmá kan bá mi sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Before I came out, a mother was talking to me from American Bó country. ṣe wá ń bá mi sọ̀rọ̀ yẹn. When she was coming with Mo ti me, sọ gbogbo tí Olúwa ní kí n sọ fún. I have delivered what God asked me to tell her. Ṣùgbọ́n ohun tó expect ni wípé ohun tóun fẹ́ yẹn ni kémi náà bóun fẹ́ bẹ̀. But what she's expecting to want me to dance to her too. Wọ́n bèèrè ọmọ tí mo bèèrè owó lọ́wọ́ yìí. I asked her, did I require money from you? Wọ́n bí mi pẹ̀lú òtítọ́ ní They sẹ́yìn. bore me with nothing but Ohun truth. tẹ́mi ti sọ fún ẹ̀yin. What I have discussed Tó o with bá ti kọ́kọ́ lọ yanjú ẹ̀. once you did not settle it, Mi ò ní pàtó fẹ́ ṣe lórí kéèsì ẹ̀. I don't have anything to do concerning your case. I am not requesting money Tó bá from jẹ́ you. jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run mi náà ni. If it is true Níbi mo máa bẹ̀rẹ̀ àti Amẹ́ríkà ló ti mọ̀ wí yẹn. that because you know that maybe you called them from America, Àìmọye èèyàn tí mo ti dìdí ti a lot of people that have deleted and blocked them up. Àìmọye èèyàn tí mo ti blọ́ọ̀kì dànù. I have blocked multitude of people Nítorí wípé because ẹ̀ sọ pé báyìí ló wá wí. they don't want to listen to say Ohun the tí wọ́n Lord. ń gbé wá síwájú ẹ̀yẹ. Once they brought Òun ló me, yẹ káwa máa tẹ̀lé gọ́gọ́. that is why they want me to Tí wọ́n follow ti ṣe them. Nàìjíríà rárá. And it is not Èmi yet. ti ṣe wòlíì ti ń dandan I tán. am not a prophet of Tọ́lá máa ṣe ọ̀dọ́ àtẹ́jọ́ kó bẹ̀rẹ̀
torí àlàáfíà mi pẹ̀lú rẹ̀. Because my peace and your peace. Tá a bá declare Yorùbá nation ilé ni. If we declare Yoruba nation today, wà á rí pé torí àlàáfíà mi pẹ̀lú rẹ̀. you will see that because of my peace and your peace. Ẹ̀yin ọmọ yìí ẹ nawọ́ síwájú. Please let these children stretch their hands to the front. Bẹ́ẹ̀ yẹn kọ́kọ́ ṣe ń nawọ́ ni. This is how they stretch them. Ẹ gbọ́ ohùn Olúwa. Listen to the voice of the Lord. Gbogbo àwọn tí wọ́n ń disagree lórí flag ìtàgbé dání. Everyone that they disagree on this flag of Yoruba nation. Ọlọ́run mo tún pè Ọlọ́run Elijah. God has called you the God of Elijah. Wàá pé lẹ́ẹ̀kan mo sọ fún ẹ wípé. Before I told you that, Anointing tèmi ò lè ṣe. my anointing cannot do it. Anointing Elijah gan ò lè ṣe. The anointing of Elijah could never do it. Wọ́n ò bí Adébóyè ta. Adébóyè was not power to me. Anointing ò lè ṣe. His anointing cannot do it. Wọ́n ò bí Joseph Ayọ̀ Babalọ́lá ta. Even Joseph Babalola cannot do it. Anointing ò lè ṣe. His anointing can never do Wọ́n it. ò bí Ọ̀ṣọ́fà ta. Even a shepherd that never born in God. Anointing ò lè ṣe. His anointing cannot carry out the operation. Nítorí ẹ̀ ló ṣe pé wọ́n máa ń sọ wípé. That is why you could listen and tell and say that Ọlọ́run Ọ̀ṣọ́fà. they call the God of Wọ́n Oshofa. tó ṣì ń sọ ni wípé. What they're saying is that Ọlọ́run ni wọ́n ṣe sọ pa. they are directing their prayer to God himself. Ọlọ́run Èlíjà. When you listen to me, I call the God of Elijah. Ìjà ni mo sọ. I am not calling Elijah himself. Nípa Ọlọ́run tó lo I Èlíjà. am calling the God that Ẹ̀gbọ́n sent him. Olúwa ẹ̀yẹ nìyẹn yẹn. Listen to the voice of the Lord. Ọlọ́run tó lo Èlíjà ni mo The fẹ́. God that called Gbogbo Elijah. olórí tó wà ní Nàìjíríà. Every other Nigerian. Tó ní Yorùbá nation ni wá. That they say Yoruba nation will never. Ilé ẹ̀kọ́ tẹ̀tẹ̀ wọn lọ́dún. Ah!